jáde kúrò nínú ilé mi. Àní mi níbi tí mò ń lọ sẹ́ẹ̀. Mo ní kó jáde síta. Èmi ò níbi tí mò ń lọ. Kí ló dé? Ṣé wọ́n bí sọ́ni mẹ́ja ni? Mo ní kó ṣe, ó náà ṣe. Fine, mi ò bá ìjà. Then take your leave. Jáde kúrò nínú ilé mi. Tí mo sì ń béèrè lọ́wọ́ ẹ tó ti dà mí lò mo fẹ́ gbọ́. Kí ni? Mo fẹ́ mọ̀ ní tẹ́wọ́ fi jáde lọ́sàn gangan. Tó ń ti gbá lórí. Mo fẹ́ mọ̀ ní tí kò owó ẹ̀ fi ń dẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Láì dánú dúró. Mo fẹ́ mọ̀ ní tó fi torí àwọn ọkùnrin babẹ́ tó fi wọ́n sọ̀rọ̀. Sọ fún mi. O gbó lójú. O tún gbó lẹ́nu. Jẹ́ kí n wá sọ fún ẹ o. Má torí wípé o fẹ́ rí ẹ̀yìn afàyàfà. Kó o má wàá sá fún àgékù ejò. Tó o bá ti lè fi rírí ṣaláìrì. Bàbá mi, mo máa rún ẹ ní wẹ̀ṣin. Gbàgbé mi. Ó yá ràn mí. Mo ṣe tá láti jẹun. Ràn mí. Kójú ọ̀rọ̀. Kára ọ̀sán. Kára ọ̀sán. Kó fún wọn kókò ya pẹ́rẹpẹ́rẹ. Mo rí i pé wèrè ni ẹ. Èrò Yaba left. Dúró dé mi. Fẹ́ mọ nǹkan tó jẹ tẹ́lẹ̀ kù. Ó ti pa ilé mi.